Bismillah Rahman Rahim. Doctor Prison P. Alafia. Oh, and get him on his own. The Lakuba Yaku alone waba. Allahu Allahiru Asahiru Abatinu Allahu Waba. Iwo lo pamo iwo lo bara jade. Yeah, Allah gba idaniyo ara to oda sanlo dendro. Eyi to ni ka wa ma fe we da la den fida. Iwo shalo ni kokoro gbogbo emi neniyan. Fasikuru ni wa ina zemo. Ewe je wo be eyi to da fun wa la de boju le eyi to ni ka mo ki okunrin nu wa mo ki obirin mo ki omode mo ki eyan agbalagba te ni anfani te nwo mi ni oni oju ni ti e fin wo mi oju na o ni fo eti te fin gbo mi eti na o ni di emi lo mo yin aburo yin lo lo fe ye doctor mo ti o lati boyi ti aye ma si je lori eto yi gege be se ma won kan ti an si awon so nipa imo number awon so nipa irawo eda bẹ́ẹ̀ sì ni a máa ń sọ̀rọ̀ nípa àṣìlérí àtẹ̀gùn èyí tí mo mú wá fún wa ní òní òní bí a ṣe máa ń lo igi àkókò gbogbo alamọ ewé àkókò àkókò ó jẹ́ ewé kan pàápàá jùlọ nílẹ̀ yorùbá tí wọ́n máa fi ń jẹ oyè tí a bá wo ewé àkókò nǹkan tí a máa ń lò fún ó pọ̀ lóríṣiríṣi tí a máa ń lo ewé àkókò fún ó pọ̀ èyí tí mo fẹ́ ṣàlàyé fún wa ní òní òní bá a ṣe máa ń lo igi ẹ̀ fún obìnrin tí tí ọmọ inú ẹ̀ tí kò bá wà ní good position tí wọ́n bá sọ wípé ní tó bá lọ ṣe scan tàbí lọ ṣe test tí wọ́n bá sọ wípé ní ọmọ yẹn o kò wà ó kò doríkodò kò wà normal àti pé bóyá kò wà ní good position igi ẹ̀ báwo la ṣe máa ń lò ó tá a mọ fi ń dá ọmọ náà padà sípò tó wà tó yẹ kó wà mo wá ń gbàládùá fún gbogbo alaboyun ayé pátá ẹ ní mọ̀nira bá a ṣe gbóhùn ya a mọ̀ gbóhùn ọmọ nítorí pé èmi náà bẹ́ẹ̀ mi náà ṣe wà àbí àmọ̀ èmi náà mo sì ń bímọ lọ́wọ́ tí n bá tẹ̀ sọ pé mi ò bímọ sáwọn ọmọ ẹ̀ kí mi gbogbo alaboyun ayé pátá ní gbogbo ibikíbi tẹ́ bá wà bàbá ṣe ń gbóhùn ya a mọ̀ gbóhùn ọmọ wọn ò ní fi ọbẹ̀ wọn ò ní fi bẹ̀bí yín láṣẹ ìlúwarí ẹ máa gbàgbé láti subscribe sórí ètò eléyìí kò mọ fún wa ní àǹfààní lórí àwọn nǹkan mẹta ti ṣe àtẹyìn tí a ti ṣe torí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ kí wá ní nǹkan tí a fẹ́ wá tí wọ́n bá ní tí wọ́n bá lọ ṣe scan tí wọ́n bá ní ọmọ kò sí ní good position ẹ jẹ́ ká lọ wá igi àkókò ẹ jẹ́ ká gé kò jù bẹ́ẹ̀ lọ ẹ jẹ́ ká fún obìnrin náà kò máa jẹ́ kò máa fi run papọ̀ tó bá ti fi run papọ̀ omi tó rẹ̀ kò máa gbé mi kò gbọ́dọ̀ tú dànù mọ́ tó bá ti fi run papọ̀ gbogbo omi tó bá ti ń fún bẹ́ẹ̀ kò máa fún mu ó dẹ̀ máa mú pẹ̀lú àṣẹ ọlọ́run nígbà tí yóò bá fi rin papọ̀ fún ọ̀sẹ̀ kan tàbí ọjọ́ bíi mẹ́ta láṣẹ ọlọ́run ọmọ náà yóò ti wà ní good position ọ̀nà kejì bí a ṣe máa ń lò ó náà ni tí a bá tún wá wá ọ̀mùdọ́ ewé àkókò yẹn bákan náà tàbá wa ẹ jẹ́ ká ní kí obìnrin náà kó wá rẹ bí ẹ̀fọ́ ọ̀mùdọ́ ẹ̀ ni ò kì í ṣe wéyìí tó ti gbó ọ̀mùdọ́ rẹ̀ ẹ jẹ́ ká wá kó rẹ bí ẹ̀fọ́ tó bá ti wá rẹ kó máa wá bu ewé náà jẹ kó máa gbé mi pẹ̀lú àṣẹ ọlọ́run tó bá jẹ lẹ́nìí tó jẹ́ ńjọ́ kejì ọ̀sẹ̀ tó bá tẹ̀lé kó lọ ṣe scan padà pẹ̀lú àṣẹ ọlọ́run ọmọ náà ti wà ń good position àǹfààní tọ́lọ́run fún ewé àti egbò nǹkan tó pọ̀ ni àǹfààní tí ọlọ́run tó fún ewé àti egbò kó mọ jẹ́ àǹfààní fún àwọn ọmọ ẹ̀dá ènìyàn nǹkan tó pọ̀ ni nǹkan tó bá mọ̀ má kọ̀ǹdẹ́mù ẹ̀ èyí tí ò bá ti mọ̀ má ṣe ṣe kíni má kọ̀ǹdẹ́mù ẹ̀ ibi tá a ti rí tán ti ń lo ewé àti egbò fún nǹkan kà bẹ́ẹ̀ ni láti rí èyí tí wọ́n ń lò fún nǹkan tó dára ayé ò wá ní fi nǹkan burúkú wọn ò ní fi dìẹ mọ́lẹ̀ láṣẹ ìdùmarè nǹkan kékeré báyìí nígbà míì ló ń ràn yẹn lọ sí ọ̀run àpàpàǹdodo nǹkan kékeré ló ń rán ẹlòmíì lọ sí ọ̀run àpàpàǹdodo bí mo ṣe wà yìí bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀ nìkan bá pè mí tó bá ní àwọn fẹ́ sọ kíní kan fún mi bá a ṣe máa lo ewé báyìí bá a ṣe máa lo ewé báyìí mo máa ń tún tẹ́tí gbọ́ dáadáa
tin ba de ti ni a tun jo mi loju ju gbogbo nkan mi ti mo tun ni lo ninu ewe ati igbo olohun ni fi aisan de wa mole olohun ni fi aisan ko fi de wa mole gbogbo nkan ta ba ti mo ti nkan to ba nseyan ta ba ti mo e gbianju e ma bere lowo awon to ba mo e gbianju e ma bere elomi a so poju nti o e gbianju ke ma bere nkan te ba ti mo lowo eni to ba mo olohun ni da wa lamu olohun wa ni fi nkan buruku ti ko ni gbo iwosan olohun ni fi se mi lara ko ni fi somo mi lara ko ni fi saya mi lara ko ni fi si gbogbo oju to ni anfani to wu mi ko ni fi si gbogbo alara lase edumare e wo oro mi oni juba lo na re ni emi na lo mo yan bro ile kan si ololufe yin doctor mo ti o lati boyi ta yin mo se wonje to ba di gba mi atun mo oro mi to tun yato si liwa to odabo